mi olori field rara o mi de nlo inu hall mi o de nlo inu school adubu e ni ma ba e soro tori oni jade wa ba mi ni ma wo an to wa guse lo ma fun funny inu agba inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugo won lo sose Adli, then come back to Slamu, Adli. Can you 50, 180, 120, come back to Slamu? No, Ogba. Adli, then come back to Slamu, Adli. Can you 50, 180, 120, come back to Slamu? No, Ogba. Aye Gogan. Aye Gogan. Magba Slamu, Ashiadu. Ogba Ashiadu, yeah. Ashiadu. Allah. She was Magba Slamu. Gba se adu yen se adu anla se wa gba islam after a few days oro malam yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo wa bele ti pe ki lo pe ni stage managing ponon stage manage wa ni ton pe be ni pe keni kan lohun Muslim ko pretend as Christian kan wa lo gba keli mo mo ni ton to be ni yen ah mo ni no Olorun ma je Olorun ma kire tenu mi jade lai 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 sitani si ma la yu ade boju I so go so ni yen den so mi so be o si ma ni gbo an to te nwe si ma awon yan jeri si pa ngba islam dada ko la ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 Logba. Eko te wa ni Alimoso e te wa ni Abeokuta awon gba islam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma mala Yusuf awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan ise kan la jo nse o ke seru Sam Sidin Lucas se Muslim ni tele ko to Christian hero Johnson abi ke loruko boy yen se Christian lawon yen eh eh o normal so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hall mi o de nlo inu school adubu e ni ma ba e soro tori oni jade wa ba mi ni ma wo an to wa guse lo ma fun funny inu agba inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu ogba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugo won lo sose adli then come ma gba islam adli ke yo 50 180 120 ma gba islam inu ogba adli then come ma gba islam adli ke yo 50 180 120 ma gba islam inu ogba aye gogan aye gogan ma gba islam ashiadu gba ashiadu yen se adu anla se wa gba islam gba se adu yen se adu anla se wa gba islam after a few days oro malam yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo wa bele ti pe ki lo pe ni stage managing ponon stage manage wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba keli mo mo ni ton to be ni yen ah mo ni no olorun ma je olorun ma kire tenu mi jade lai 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 sitani si ma la yu ade boju I so go so ni yen den so mi so be o ti ma ni gbo an to te nwe se ma awon yan jeri si
ma n gba slam dada ko da ni ba ran te se lo office en ton pe 30 eyan lo gba slam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta eyan gba slam now which is normal ti ma so emi ni won ba se awon eyan go ni trust emi na mo ti ma mala yusufu awon ton gba slam muslim ni won iro o se awon ton gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo nse o ke seru samsidin lucas se muslim niyan tele ko to christian hero johnson abi ke loruko boy yen se bi christian lawon yen ehn o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi o so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa gbe se lo ma fun funi inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugo won lo so se adli le ko ma gba islam adli ke yo 50 180 120 ma gba islam inu ogba adli le ko ma gba islam adli kẹyìn wọn 50 180 120 wọn gba islam inú ọgbà ayé gọgàn ayé gọgàn. má gba islam aṣíádù ó gba aṣíádù yẹn. aṣíádù wà ń la ṣé wàá gba islam ó gba aṣíádù yẹn. aṣíádù wà ń la. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Ọlọ́run ma jẹ Ọlọ́run ma jẹ kiri ẹtẹnu mi jáde láéláé láé sítani sí ma la yóò adé bọ́jú àìsọkúsọ nìyẹn dẹ̀ sómi sọ bẹ́ẹ̀ o sí ma ní gbogbo àwọn tẹ́ ń wẹ̀ sí ma àwọn èèyàn jẹ́rìí sí ma ń gba islam dada kódà nígbà tó ṣe lọ fíṣẹ́ tí wọ́n pè 30 èèyàn ló gba islam èèyàn 30 ló gbà èkó tẹ wá ní àlímọ̀ṣọ́ èyí tẹ wá ní abẹ́òkúta àwọn gba islam now which is normal ti ma n so emi ni won ba se ara awon eyan go ni trust emi na mo ti ma mala yusufu awon ton gba islam muslim ni won iro o se awon ton gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo nse o ke seru samsidin lucas se muslim niyan tele ko to christian hero johnson abi ke loruko boy yen se bi christian lawon yen ehn o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi o so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi ma wo an to wa gbe se lo ma fun funi inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugbo won lo so se adli le ko ma gba islam adli kẹyìn wọn 50 180 120 wọn gba islam inú ọgbà adli le ko ma gba islam adli
Kenyo 50, 180, 120 ma gbas lamu. Inu ogba. Aye go gan. Aye go gan. Ma gbas lamu ma se adu. Ogba se adu yen. Se adu. Anla. Se wa gbas lamu. Ogba se adu yen. Se adu. Anla. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Allah ma je Allah ma kire tenu mi jade lai sitani si ma la yu ade boju ai so ku so ni eden so mi so be o ti ma ni gbo an to ten we ti ma awon yan jeri si pa n gba islam dada ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta I don't go slam now, which is normal. Timan so emi no won ba se awon yan go ni trust emi na mo. Timan ma la wi sufu awon to n gba slam muslim ni won iro o. Se awon to gba tolo mi se muslim lawon na. No se muslim lawon na. Mi no ba se ara mi je niyan. Se gan la jo nse. O ke seru Samson Lucas se muslim ni e tele ko to Christian. Hero Johnson abi ki loruko boy yen se bi kisen lawon yen eh eh o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi o so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi den lo inu hallu mi o den lo inu school adugbu e ni ma ba e soro tori o ni jade wa ba mi mi ma wo an to wa guse no ma fun funny inu ogba wa gba islam lo regbete inu ogba o funny gan abi e mo funny gan emi ti mo se adugbo won lo so se Adli, then come back to Islam. Adli, then you're 50, 180, 120, come back to Islam. No ogba. Adli, then come back to Islam. Adli, then you're 50, 180, 120, come back to Islam. No ogba. Aye go gan. Come back to Islam, Mashiyadu. Ogba Mashiyadu yen. Mashiyadu. Allah. Se wa gba Islam. Ogba se adu yen. Se adu. Anla. Se wa gba Islam. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Allah ma je Allah ma kire tenu mi jade lai sitani si ma la yu ade boju ai so ku so ni eden so mi so be o ti ma ni gbo an to ten we ti ma awon yan jeri si pa n gba islam dada ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba islam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma ma la yusufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo nse o ke seru
Sam Sidi Lucas se Muslim ni e tele ko to Christian hero Johnson abi ki loruko boy yen se bi Christian lawon yen eh eh uno ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa guse lo ma fun funi inu agba inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugbo won lo so ose adli le ko fi ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu agba adli le ko fi ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu agba aye gogan aye gogan ma gba islam a se adu gba se adu yen se adu anla se wa gba islam gba se adu yen se adu anla se wa gba islam. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abule ti pe ki lo pe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe keni kan lohun Muslim ko pretend as Christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Olorun ma je Olorun ma kiro eteni mi jade lai lai like sitani si ma la yusa de boju I so go so niyan den so mi so be o ti ma ni gbogbo an te nwe ti ma awon yan jeri si pa ngba islam dada ko la ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba islam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma mala Yusuf awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo nse o ke seru Sam Sidi Lucas se muslim ni e tele ko to Christian hero Johnson abi ki loruko boy yen se bi Christian lawon yen eh eh o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa guse lo ma fun funi inu agba inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba wa gba islam lo regbete inu agba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugbo won lo so ose adli le ko fi ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu agba adli le ko fi ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu agba aye gogan aye gogan ma gba islam a se adu gba se adu yen se adu anla se wa gba islam gba se adu yen se adu anla se wa gba islam. After a few days.
oro malam yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki lo npe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no olodum ma je olodum ma kiro etenu mi jade lai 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 sitani si ma la yusuf adeboju I saw good sunny then. So me so be o. Ti ma ni gbo an to te nwe. Ti ma awon yan jeri si. Pa n gba salam dada. Ko ra ni ba ran te se love se ton pe 30 eyan lo gba salam. Eyan 30 lo gba. Eko te wa ni Alimoso, e te wa ni Abeokuta. Awon gba salam now, which is normal. Ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma malawi sufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan ise gan la jo nse o ke seru samsidi lucas se muslim ni e tele ko to christian hero johnson abi ki loruko boy yen se bi christian lawon yen ehe o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi ni ma wu an to wa guse ni ma fun fun ni inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugo won lo so se adli le ko ma gba islam adli ke yo 50 180 120 ma gba islam inu ogba adli le ko ma gba islam adli kẹyìn wọn 50 180 120 wọn gba islam inú ọgbà ayé gọgàn ayé gọgàn. Má gba islam aṣíádù ó gba aṣíádù yẹn. Aṣíádù wà ń la ṣé wàá gba islam ó gba aṣíádù yẹn. Aṣíádù wà ń la. After a few days. Oro malam yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki lo npe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo won ni ton to be ni yen ah mo ni no olodum ma je olodum ma kiro etenu mi jade lai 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 sitani si ma la yusuf adeboju I saw good sunny then so mi so be o ti ma ni gbo an to te nwe ti ma awon yan jeri si pa n gba islam dada ko ra ni ba ran te se love se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeokuta awon gba islam now, which is normal. Ti ma so emi ni won ba se ara awon yan go ni trust emi na mo ti ma malawi sufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan ise gan la jo nse o ke seru samsidi lucas se muslim ni e tele ko to christian hero johnson abi ki loruko boy yen se bi christian lawon yen ehe o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o
Mi den lo inu hallu. Mi o den lo inu school. Adugbo e ni ma ba e soro. Tori o ni jade wa ba mi. Ni ma wo atun wa guse lo ma fun fun ni inu agba. Inu agba. Ma agba islam lo regbete inu agba. Ma agba islam lo regbete inu agba. Ma agba islam lo regbete inu agba. O fun ni gan. Abi e bo fun ni gan. Emi ti mo se ladugbo won lo so se. Adli then come magba islam adli. Kéyìn wọn 50, 180, 120 kan gbàsìlámù inú ọgbà. Adli lẹ́nu kan fi máa gbàsìlámù Adli. Kéyìn wọn 50, 180, 120 kan gbàsìlámù inú ọgbà. Ayé gọ̀ gan-an. Ayé gọ̀ gan-an. Máa gbàsìlámù àṣíádù. Ó gba àṣíádù yẹn. Àṣíádù. Wà ń la. Ṣé wàá gbàsìlámù? Ó gba àṣíádù yẹn. Ṣíádù ọ̀la ṣe wà gba islam. After a few days. Ọ̀rọ̀ Malam Yusuf tó bá bínú jù bẹ́ẹ̀ lọ tó bẹ́ẹ̀ wà láì mo ṣe ń bèèrè lọ́wọ́ àbẹ̀lẹ̀ tí pé kí ló ń pè ní stage managing fọ́nà stage manage. Wọ́n wá ní tó ń pè bẹ́ẹ̀ ni pé kẹ́nìkan lòun Muslim. Kó wá pretend as Christian kí wọ́n á ló gba Kẹ́lí mọ̀. Mo ní tó ń tó bẹ́ẹ̀ nìyẹn. Mo ní náà o. Ọlọ́run má jẹ. Ọlọ́run má jẹ kíró ẹ̀tẹ́ ni omi jáde láéláé. Síta ni. Sí Malam Yusuf Adébọ̀jù. Àìsọkúsọ nìyẹn dẹ̀ ní. Sómi sọ bẹ́ẹ̀ o. Ṣé máa ní gbogbo àwọn tó ń wẹ̀? Ṣé máa àwọn èèyàn jẹ́rìí sí? Wọ́n máa ń gba islam dáadáa. Kódà nígbà tó ṣe lọ fi sẹ́yìn tí wọ́n pè 30 èèyàn ló gba islam. Èèyàn 30 ló gbà. Èkó tẹ wá ní Àlímọ̀ṣọ́ èyí tẹ wá ní Abẹ́òkúta àwọn yóò gbà islam náà which is normal. Tí máa ń sọ èmi ní wọ́n bá ṣe àwọn èèyàn gan ní trust èmi náà mọ̀ tí máa ń Malam Yusuf àwọn tó ń gbà islam muslim ní wọ́n yọ̀ o ṣé àwọn tó ń gbà tọ́lọ́ mi ṣe muslim làwọn náà ṣe muslim làwọn náà mí náà bá ṣe ara mi jẹ́ nìyẹn iṣẹ́ gan lájọ́ ń ṣe òkè ṣerú. Samson Lucas ṣe muslim nìyẹn tẹ́lẹ̀ kó tó di christian èrò johnson àbíké lorúkọ ẹ̀bọ́ yẹn ṣe fi christian làwọn yẹn ẹ̀hìn ó ná máa sómi sọ bẹ́ẹ̀ o ẹ̀ má bìnrin wọ́n ṣe mi gbọ́ ni o tí mo sọkọ́ nìyẹn o so Malam Yusuf pen stage manage yẹn mo ṣe mọ tún mọ ẹni o irọ́ mi ò sọ bẹ́ẹ̀ o ẹ̀ má bínú o tí má sọ bẹ́ẹ̀ mo bá yí ara tèmi náà jẹ́ nìyẹn o tí máa sọ bẹ́ẹ̀ mo bá yí ara tèmi náà jẹ́ nìyẹn o tí máa sọ bẹ́ẹ̀ mo bá yí ara tèmi náà jẹ́ nìyẹn o. Lórí pápá mi lórí fíìlì mi ò lórí fíìlì rárá o mi dẹ́ ń lo inú hallu mi ò dẹ́ ń lo inú skul àdúgbò ẹ ni mo bá ẹ sọ̀rọ̀ torí òní jáde wá bá mi ni máa ń wò àwọn tó wá gùnsẹ́ ló máa ń fún fún ni inú ọgbà wọ́n á gbà islam lọ rẹpẹtẹ inú ọgbà. Wọ́n á gba islam lọ rẹpẹtẹ inú ọgbà. Ó fọ́n ni gan. Abẹ́ ẹ̀ bó fọ́n ni gan. Èmi tí mo ṣe ládùúgbò wọn lọ́sọ̀ọ̀sẹ̀. Adli lẹ́nu kan fi máa gba islam Adli. Kéyìn wọn 50, 180, 120 kan máa gba islam inú ọgbà. Adli lẹ́nu kan fi máa gba islam Adli. Kéyìn wọn 50, 180, 120 kan máa gba islam inú ọgbà. Ayé gọ̀ gan. A máa gba islam àṣíádù. Ó gba àṣíádù yẹn. Ṣíádù wà ń la ṣé wàá gba islam ó gba ṣíádù yẹn. Ṣíádù wà ń la ṣé wàá gba islam. After a few days. Ọ̀rọ̀ Malam Yusuf tó bá bínú jù bẹ́ẹ̀ lọ tó bẹ́ẹ̀ wà láì mo ṣe ń bèèrè lọ́wọ́ àbẹ̀lẹ̀ tí pé kí ló ń pè ní stage managing fọ́nà stage manage. Wọ́n wá ní tó ń pè bẹ́ẹ̀ ni pé kẹ́nìkan lòun Muslim kó wá pretend as Christian kí wọ́n á ló gba Kẹ́lí mọ̀. Mo ní tó ń tó bẹ́ẹ̀ nìyẹn. Mo ní náà o. Ọlọ́run má jẹ. Ọlọ́run má jẹ kíró ẹ̀tẹ́ ni omi jáde láéláé. Síta ni. Sí Malam Yusuf Adébọ̀jù. Àìsọkúsọ nìyẹn dẹ̀ ní. Sómi sọ bẹ́ẹ̀ o. Ṣé máa ní gbogbo àwọn tó ń wẹ̀? Ṣé máa àwọn èèyàn jẹ́rìí sí? Wọ́n máa ń gba islam dáadáa.
ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta eyan gba islam now which is normal ti man so emi ni won ba se awon eyan go ni trust emi na mo ti man malawi sufu awon to gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan ise gan la jo nse o ke seru samsidin lucas se muslim niyan tele ko to christian eru johnson abi ke loruko boy yen se bi christian lawon yen eh o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa guse lo ma fun funi inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugbo won lo so ose adli le ko ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu ogba adli le ko ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu ogba aye gogan ma gba islam a se adu gba se adu yen se adu anla se wa gba islam gba se adu yen se adu anla se wa gba islam. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se n be lo abule ti pe ki lo pe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no olodumaje kiri eteni mi jade lai like sitani si ma la yusa de boju I so go so niyan den so mi so be o ti ma ni gbogbo an te nwe ti ma awon yan jeri si pa ngba islam dada ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba islam now which is normal ti man so emi ni won ba se ara awon eyan go ni trust emi na mo ti man malawi sufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan ise gan la jo nse o ke seru samsidin lucas se muslim niyan tele ko to christian eru johnson abi ke loruko boy yen se bi christian lawon yen eh o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa guse lo ma fun funi inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o funi gan abi e bo funi gan emi ti mo se ladugbo won lo so ose adli le ko ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu ogba adli le ko ma gba islam adli
Kenyo 50, 180, 120 gram gbas la won. Inu ogba. Aye gogan. Aye gogan. Ma gbas la ma se adu. Ogba se adu yen. Se adu. Anla. Se wa gbas la. Ogba se adu yen. Se adu. Anla. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo ability pe ki lo pe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe kenikan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Allah ma je Allah ma kire tenu mi jade lai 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 sitani si ma la yusa de boju I so go so ni eden so mi so be o ti ma ni gbo an to te nwe se mo awon yan jeri si pa ngba islam dada ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba islam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma malawi sufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo n se o ke seru samsidi lucas se muslim ni e tele ko to christian hero johnson abi ki loruko boy yen se bi christian lawon yen ehe o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de n lo inu hall mi o de n lo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi ni ma wo an to wa guse lo ma fun fun ni inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba wa gba islam lo regbete inu ogba o fun ni gan abi e bo fun ni gan emi ti mo se ladugo won lo so ose adli le ko fi ma gba islam adli ke yo 50 180 120 ko ma gba islam inu ogba adli le ko fi ma gba islam adli kẹyìn 50 180 120 gbọmọ gbà sílámù inú ọgbà ayé gọgán ayé gọgán. Má gbà sílámù má ṣe adù ó gbà ṣe adù yẹn. Ṣe adù wà ń la ṣe wà gbà sílámù ó gbà ṣe adù yẹn. Ṣe adù wà ń la. After a few days. Oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo ability pe ki lo pe ni stage managing ponon stage manage won ni ton pe be ni pe kenikan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Allah ma je Allah ma kire tenu mi jade lai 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 sitani si ma la yusa de boju I so go so ni eden so mi so be o ti ma ni gbo an to te nwe se mo awon yan jeri si pa ngba islam dada ko ra ni ba ran te se lo fi se ton pe 30 eyan lo gba islam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba islam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma malawi sufu awon to n gba islam muslim ni won iro o se awon to gba tolo mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo n se o ke seru
Sam Sidney Lucas se Muslim ni etele kodri Christian hero Johnson abi ki loruko boy yen se bi Christian lawon yen o normal so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yuzu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi o so be o e ma binu o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa gbe se lo ba fun fun ni inu agba wa gba salamu lo regbete inu agba wa gba salamu lo regbete inu agba wa gba salamu lo regbete inu agba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugbo won lo so se adli le ko mi ma gba salamu adli ke yo 50 180 120 ko ma gba salamu inu agba adli le ko mi ma gba salamu adli ke yo 50 180 120 ko ma gba salamu inu agba aye gogan aye gogan ma gba salamu ashiadu gba ashiadu yen ashiadu anla se wa gba salamu gba ashiadu yen ashiadu anla se wa gba salamu. After a few days oro Malam Yusuf to ba binu ju be lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun Muslim ko pretend as Christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no Olorun ma je Olorun ma kire tenu mi jade lai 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 sitani si Malam Yusuf ade boju I saw good sunny then. So me so be o. Ti ma ni gbo an to ten we. Ti ma awon yan jeri si. Ma n gba salam dada. Ko la ni ba ran te se love recent ton pe 30 eyan lo gba salam. Eyan 30 lo gba. Eko te wa ni Alimoso, e te wa ni Abeguta. Awon gba salam now which is normal. Ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma Malam Yusuf awon to n gba salam muslim ni won iro o se awon to gba tolorun mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo n se o ke seru Sam Sidney Lucas se muslim niyan tele ko to Christian hero Johnson abi ki loruko boy yen se bi Christian lawon yen o normal so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so Malam Yusuf pen stage manage yen mo se mo tun mo ni o iro mi o so be o e ma binu o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o ti ma so be mo ba yi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi de nlo inu hallu mi o de nlo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi mi ma wo an to wa gbe se lo ba fun fun ni inu agba wa gba salamu lo regbete inu agba wa gba salamu lo regbete inu agba wa gba salamu lo regbete inu agba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugbo won lo so se adli le ko mi ma gba salamu adli ke yo 50 180 120 ko ma gba salamu inu agba adli le ko mi ma gba salamu adli ke yo 50 180 120 ma gba salamu inu agba aye gogan aye gogan ma gba salamu ashiadu gba ashiadu yen ashiadu anla se wa gba salamu gba ashiadu yen ashiadu anla se wa gba salam. After a few days
oro Malam Yusuf to ba binu jube lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no olodum aje olodum aje kire tenu mi jade lai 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 sitani si ma la yusa de boju I so go so ni eden so mi so be o ti ma ni gbogbo an to te nwe ti ma awon yan jeri si pa n gba salam dada ko la ni baran te se love fi sent on pe 30 eyan lo gba salam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba salam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma ma la yusufu awon to n gba salam muslim ni won iro o se awon to gba tolorun mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo n se o ke seru samsidi lucas se muslim niyan tele ko to christian eru johnson abi ki loruko boy yen se bi christian lawon yen ehe o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o lori papa mi lori field mi o lori field rara o mi den lo inu hallu mi o den lo inu school adugbu e ni ma ba e soro tori oni jade wa ba mi ni ma wu an to wa gbe se ma fun fun ni inu ogba wa gba salam lo regbete inu ogba wa gba salam lo regbete inu ogba wa gba salam lo regbete inu ogba o funny gan abi e bo funny gan emi ti mo se ladugo won lo so se adli le ko ma gba salam adli ke yo 50 180 120 ma gba salam inu ogba adli le ko ma gba salam adli kẹyìn wọn 50 180 120 wọn gba salam inú ọgbà ayé gọgàn ayé gọgàn. Má gba salam aṣíádù ó gba aṣíádù yẹn. Aṣíádù wà ń la ṣé wàá gba salam ó gba aṣíádù yẹn. Aṣíádù wà ń la. After a few days. Oro Malam Yusuf to ba binu jube lo to be wallahi mo se nbe lo abele ti pe ki no pe ni stage managing ponon stage manage o wa ni ton pe be ni pe keni kan lohun muslim ko pretend as christian kan wa lo gba kelimo mo ni ton to be ni yen ah mo ni no olodum aje olodum aje kire tenu mi jade lai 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 sitani si ma la yusa de boju I so go so ni eden so mi so be o ti ma ni gbogbo an to te nwe ti ma awon yan jeri si pa n gba salam dada ko la ni baran te se love fi sent on pe 30 eyan lo gba salam eyan 30 lo gba eko te wa ni alimoso e te wa ni abeguta awon gba salam now which is normal ti ma so emi ni won ba se awon yan go ni trust emi na mo ti ma ma la yusufu awon to n gba salam muslim ni won iro o se awon to gba tolorun mi se muslim lawon na no se muslim lawon na mi no ba se ara mi je niyan se gan la jo n se o ke seru samsidi lucas se muslim niyan tele ko to christian eru johnson abi ki loruko boy yen se bi christian lawon yen ehe o no ma so mi so be o e ma bi na won se mi gbo ni o nti mo so ko niyan o so ma la yusu pen stage manage yen mo se mo tun mo ni o iro mi so be o e ma binu o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o ti ma so be mo bayi ara temi na je niyan o